Mami ji o ati alapinu o sa bi ki lo boruko ara re. Ki lo gbe eyin medeji wa le ejo 100 ni o. Loruko Jesu e ni si so laye sa. Amen o. Aye yin o ni baje. Amen o. O ti daru fun yin tele ko ni daru fun yin mo sa. Amen o. E lo ke lo tayo. Mi ba ni ki shake yin bo emi Olorun ni ki ba ni. Mami ji o ani ki lo gbe yin de le ejo e fadura le. In everything you do in life, try to pray. Help me. Olorun gan je ko yi wa oni to dara fi adura. E ti o dara to baje sa o fi adura. Eh. Mi o kere ninu ipe yi sa. Eh. E jo je ka gbadura. Ikile ngun be yen. Eh, e je ni suru. Ejo Jesu. Oruko Jesu kile be so da. Mo ni kan je gbadura te fe gba ni ki o gbe le lo bo si ye ko lo. E jo gbadura re o. Amu tun gba mi. Oruko Jesu. Baba mi arugbo ojo adagba ma paro oye iyago iyaju okun yo ogba gba mo ojo orun ose gba olorun ana olorun ni ka bi ese leda oruko Jesu to ni baba ma ko ise wa ni bayi la gole e le sami what are you trying to do with me mo gba gba e gba gba be yen tun lo ka okunrin ni yabo bere mo ni ke ma sami. I don't want peace. Better I want problems always, more or less like that. Oruko Jesu. Oruko Jesu. Apata yeraye eni bi sadiwa agbega yin logo olorun gba ope wa ah ni 1983 te ba mi da ma je mo yin Oxford ni mo wa tan ti da mi pada si Niger. Olorun wa ba mi soro oni mo bi oni siwo mo ni mo wo baba mi you play oni kiesi mo ni mo kiesi oni yo sise o si se lowo lowo ba baba mi arugbu ojo o ah kini mo ri waya black ati red o kan ra won kini mo ri be lo ri ibu e bole ko kini mo ri ya seda deda o o ri nkan kan bole ko ja yanjun ta yanjun bi e ma mi ji o e le wale e ge ka yanju oro yi oruko Jesu mi le wale sa bole nbi e mo je mo lu eto ni kin bole ori yin wo we ni e sinu ni sa ko ni gbo e ka ma bejo na lo sa. Kini nkan to gbe yin de ile ejo 100 alagba ko lokunrin yin sir. Landlady ni mi, landlord ni mi sir. Attorney General of the Court of Law of the Judiciary of the Legitimacy of the bi bo se wa e olorun jogun le fun mi sir. Mo de tun ni ijo o lawon mo ti mo ti to wa labe mi ti mo nko sir. Okay arakunrin lo gbale lowo mi sir. Is my tenant gbale lowo re owo agent e mo ti gbale. Eh agent lo ni ile te gbade emi o mo ori yin wo we ni en sinu ni. I don't know my affairs. Igba te gba le lowo mi ki le ba mi so e bere lowo won pe ki la je se to te e te mo ti mo be so mo ti gbon. Babalawo se igba te yin gba le lowo omo mi ji o kini ohun to wa sele ko si nkan kan to sele bi o se pe owo ile odun mewa mo san ni ma be mi fa wa laanu ile pe odun mefa le mi san bo si odun mewa bawo odun mewa bawo 6 years de fun mi now se wo lo ni ile sa emi ni mo ni ile mi 6 years de agent e wa mi ja pe bota eh pe bota Ozain. Agent Ozain. Agent Ozain. E wa tan mo le soro to. De ba wa mo le lo pe awon Nepa. Abi pe Mohbad. Mo ro be ti yawo re. Ba ni ka se tu oro iladugo. Ka se tu oro iladugo. E ti ko wa le ejo ni se ti ko ra yin ta. E bo le se bi were yen. Sa wa romodo me yin bo le ni be se fi kidi ni ko igi be yen. Jesus be fe gbadua. Yo ti fi ko mo se ke be fi ko bayi. You are very stupid. You are stupid. Why you go? Ejo agent mi yen gangan lele. E bere pe we o. Ozain. Iwa ni agent abi? Awa ni jare. So odun melo ni won san fun e? Ti o fi ndi pe odun mewa, odun mefa. Ki lo sele gangan? E ka san. Ki won le kan ko win to bi. Se mo ni o ki mi ni. La blo ma ki ni, mu la ma ki ni ile ejo. Iwo la ki mi. E fun dajo ku fun gbogbo ajare. Abe fe sori. Ìyá yìí ti sọ mọ́tò lé mi. Wọ́n ní kí wọ́n dájọ́ ọkú fún yín. So sọ fún mi pé tẹ fẹ́ wá ṣe ni tẹ́mi fi wá kọ́ọ̀tù. Tẹ fẹ́ wá ṣe. Mo mọ̀ fẹ́ jẹun lé ní ṣé kébí pa mí lọ́run. Kí wọ́n wá wí gbogbo kí gbogbo kánwé sí gbogbo àdàgbà. Lọ́kọ́ wọ̀ táwọn ọmọ ìjọ ẹ̀ wá gbà mí á. Eléyìí ò tọrọ kú fún wa. Ẹ bèrè lọ́wọ́ bàbá ẹ pé abẹ jẹ pe o n pe Mr. Ozain. Mi Mr. lawyer jare ọrọ ifile niyanju se looto ni owo odun mewa ni baba isan abi odun mefa eh ma de be ibo lo nlo tele eh ibi ti mo ti nbo ni o mata so ti eyin ah baba yi se boss se ni le o bai owo si si e de ko fun mi sa dale ta lulu ewo ni there go people it be frustrated eni zuru dare oluwa mi owo odun mewa ni baba yi san looto odun what ko ti dodo yin o
ko ti dodo yin o e fi ti re gbo kini ma sound mi bi bi o e gbo adajo to be sound mi lori owo le objection, my lord. Objection overruled, sir. Say what is your say? What are that journey? Say what also? Baba e san fun o ati pe owo odun melo ni ejo mo fọlọrun be yin atori jeda e ma nawo simo laye laye yin ejo to fi Christi be yin ejo mo fọlọrun be mi e ma nawo simi mo eni ipele nawo sin yen sa e si bi kiri ejo e fi le ni yanju e se nawo simi ele na ka simo laye laye yin e ma fi nda e duwa na na ka simo e duwa lo se bayi o ni sai se gbe re you want to figure my eyes ejo le gbo won ba yin won de je Ozain nti o sele ni ko so fun wa bayi e se odun mewa ni baba isan odun mewa eyin ti free oro ti yanju ba oluwa mi se mo mo odun mefa ti bi wa nko e duro sa olawo ni je ke lo leku lowo te ba de lo e lo leku lowo ni e finally mi o ki e o ati ko ti to ewo mi dada ma to la fun yin ni o ma to la fun yin ni o ilun bi mi mo boy le oja wo mo ti je last ara kan mi o e ya ka ma boro lo owo odun mefa ti mo meji o wa so nko o e wa binu sa o 5.5 years so 5.5 so ni bayi ah o na san lori gan se ya yi go ti ya wiri bayi o se ni 5.5 years nbo mefa ko mo ko fun yin ni owo yoku wa nko e bere lowo e bere lowo won sa pe owo yoku gege ko la nfa bayi 5.5 years ati 6 years yen gege ni el melo mo fun yin excuse me sir excuse me 6 years ko mo fun yin ni e se so ko 5.5 oluwa mi ma binu kuro ni ejo itare cause justice in me o yanju oro temi ko e ma binu sa mo fi Christi be yin sa ejo che ba ni sore fun mo laye sore fun mi le ni sa e bere bo lajo to to tin agent mi to tin coach mi sa o ti ma mi coach le mi e bere lowo e pe o bu mi ni nkan ri are you playing ojo to ma bu mi ni nkan agbado lo gbe wa what type of playing is bo de fi se wa lagbado ni so tan e bere pe so bu mi ni nkan si mi mo nbe e bere lowo baba were yi agent mi ni o de tun gbenu le odo mi ojo tun ma lo se jollof rice ibo na ti owo owo mi lo na to na to na anyhow awon baba kan na awon baba kan to je bi ore osumare awon yen boyo ga e ni abo osumare entertainment abo tun mare tv n je ni every day na tan je e be lowo won ebi ti won ni se mo tan je iwo laye bai je ori yin yi ni ta to jade si sa se pastor men jade so re ko jade si ko lo le baba lawo like e se e wo ki se ni gbogbo nonsense gan da gbogbo ile se mi gba ta ile soro ki le nja lati so lata ro da nonsense lele da se no moye ni were lo ni e se te boye were ya were to mi sa e ti ni lo mi nonsense lele da e jo sa ko ti sa ko ti sa nonsense lele da were gan nu ki ni gbogbo se ti I'm very crazy in what to come ni ti mo ba possible ye eh no don fe ni da ni pa je so e te nge wa ya were ni se wa no ko lo sori yin wa pe nta oye were ya were yin na wa jo e ko labo e fi jo ni were gbogbo yin ma ni I'm going to go to the next level.